Imam bàbá tá a dákọ̀ ọwọ́ àwọn ṣe Bukhari òun lẹ́lẹ́kejì òun náà yóò kó lérí àdáná bí bàbá Sàlátì ti dòkó ìwé. Ibo òun lọ tán ọwọ́ ẹ̀kọ́ Abdul Qadir àkọ́kọ́ òun ní ìdásàsà òun lẹ́lẹ́kẹta. Ibo òun lọ tán ọkùn Ṣéhù Khalilullah tí gbogbo wa mọ̀ sí Yàyà Makaranta òun lẹ́lẹ́kẹrin. Ẹlẹ́ẹ̀karùn-ún òun ni Ṣéhù Muhammadu Qasim tá a mọ̀ sí àlùfáà àgbà. Ibo òun lọ tán ló wá kú Ṣéhù Hasan bàbá àgbà èmi mọ̀ yìí wọ́n á máa wà kí bàbá mo mọ̀ wọ́n sáwùrì dáadáa. Mo sọ fẹ́ nìkan jọ ní mo ní torí tá a ṣe bí ìgbàgbọ́ yàrá náà ti dàgbà díẹ̀díẹ̀. Tó bá yọ ọdẹ eré mi kò nínú ọdẹ eré rẹ kò sẹ́ńtì èrò ló kù lọ́wọ́ rẹ. Ọmọ ara kò ní. Lẹ́yìn ìgbà tí Ṣéhù Hasan lọ tán ló wá kú Ahmadu Rifai Indalima. Ọ̀rẹ́ fún Indalima lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì báyà yìí. Nígbà tó Ṣéhù Ahmadu Rifai tó lọ tán lẹ́lẹ́kẹ̀ẹ́jẹ ló wá kú sí Abdul Qadir ìdásàsẹ̀ ẹlẹ́ẹ̀kejì tí gbogbo wa mọ̀ sí bàbá Òṣogbo. Tó yá Abdul Qadir wọ́n ti sọ fún pàtíkù eré àrájọ Òṣogbo ni òtí wá kú mọ́. Ló fi jẹ́ wá ló fi jẹ́ Abdul Qadir ìdásàsà àrájọ Òṣogbo. Ẹlẹ́ẹ̀kẹsàn òun ni àṣẹ́kì kọ́ọ̀sì tí gbogbo àwọn sí kàwú Ìbàdàn. Ẹlẹ́ẹ̀kẹwàá òun ni Ṣéhù Halidu bàbá ọkọ ọ̀gbọ́n tí gbogbo àwọn sí ọkọ ọ̀gbọ́n. Ẹni wọ́n sì kọ̀ọ̀kànlá òun ni Ṣéhù Usmanu tí gbogbo àwọn sí bàbá Ẹlẹ́jà. Gbogbo ojú òde tó kọ ọwọ́ fi fúyẹ́ lẹ́nu ọ̀tá tí ìjọba sẹ́ni yẹn ó kọ̀ yóò wá fúyẹ́ lẹ́nu ọ̀tá tí ò fẹ́rẹ̀ yẹn wọn ní ká bí ọ̀sẹ̀ bá sọ fún un. Gbogbo fúyẹ́ lẹ́nu ẹni tí ò fẹ́rẹ̀ yẹn gbogbo ojú òde tó kọ ọ̀rọ̀ fi fúyẹ́ lẹ́nu ọ̀tá tí ó fi fúyẹ́ lẹ́nu ọ̀tá sáwà náà tí ó fi fúyẹ́ lẹ́nu ọ̀tá tí Ṣéhù Tájù àti wọ̀lá lọ Ṣéhù Sàlámì. Ọlọ́mọdé wàláyé ọkọ nínú orí ọlọ́run ẹni wọ́n ṣèjẹ́ ní ọmọ tí wí eléyìí kọ́ a sì máa ń rọ ọrẹ ààyò wàláyé àtúgbẹ́ bàbá bàbá ti dògbò wọn dúpẹ́ ni o látẹ̀jẹ̀ alhamdulilayi náà wọ́n fa gbígbé mi lọ́wọ́ ṣe yìí ọgbẹ́ ọkọ̀ adúgbẹ́ lọ́wọ́ mi wàkàrú adúgbẹ́ mi ọpẹ́ náà ọlọ́pàá ìwọ bàbá láyé wọ́n tí mo fẹ́ wí àwọn àti màgí ìrànlọ́wọ́ èmi ò sábà wí púpọ̀ àbẹ̀wò náà tẹ́wọ̀ rẹ méjèèjì ọ̀hún rẹ bá ṣe lòkè sí ọlọ́run fi gbàgbọ́ rẹ lórí àti àwọn bàbá aláṣẹ ìrọ̀lẹ́ ọmọ bàbá ní ọ̀gá àbá nípa máa lè má mi ọ̀gẹ̀dẹ̀ máa ṣe báyìí bá a ti máa ṣe. Àwọn ọmọ ọ̀gẹ̀dẹ̀ máa mi dáadáa mọ́ ni. Orí ẹ̀rọ ọmọ bàbá rẹ̀ kò ní lọ. Láàbìlẹ̀ àdínlọ́gbà láàbìlẹ̀ àdínlọ́gbà.
sí. bẹ́ẹ̀ àdúrà yóò fi gbà sí. Yàtọ̀ pariwo náà.